mo ki wa kaabo si yara ikeko LearnCity mo si ni igbagbo wi pe gbogbo apatapata ni afojusona fun sai ikeko ti toni nitori pe mo ni igbagbo wi pe e gbadun eko ti a se ni yara ikeko ti o koja kesi ni yara e kesi ni eko ti a se ni yara ikeko ti o koja eko ti a se ni yara ikeko ti o koja na ni kini na ni Litireso Alohun to jemo ayeye ibe wa ni ati se agbiyewo ohun ti an pe ni kini ekun iyawo kini mo pe ekun iyawo ekun iyawo to iwo ti ba fe mo ti ekun iyawo je kilo le ta fi so ekun iyawo awon agbegbewo iyawo ni won ma so ekun iyawo lo si agbiyewo foran ti se eko ti mo se seyin iwo yo si ni ekun rere mo nipa awon iya tabi idile tin se kini tin so ekun yawo idi ti won fi sun igba ti o bere ti won sun se won si sun ni abi won ko sun mo to ni yara ikeko toni a ma wo rara gege bi Litireso Alohun Ajemayeye a ma wo kini a ma wo rara gege bi Litireso Alohun Ajemayeye ki la npe ni rara na yara rara o je Litireso Alohun ati gbadegba lawujo Yoruba o je kini o je Litireso Alohun ati gbadegba lawujo Yoruba awon obirin ile ti won mo itupale oriki orisun oko ni won fi rara sisupon oko wonle awon iyawo ile ti won mo atupale tabi itupale oriki oko won ti won mo orisun oko won ni won ma fi rara sun sisun pon oko wonle o ma si oko mi atata olowo ori mi ale elomi eyi ti gbogbo ara adugbo se kini ti gbogbo obirin ko lona ti won se kini ti won yo wo ose won ni be ni o ba joko mi a si jale mi won ma se yi won bi se oriki won ma fi ki oko won ma fi ponle agaga awon obirin le ni won ma se yi won si ma se yi lati fi ki ara ile won ma se yi lati fi ki eniyan nipa ti ba ke eniyan ori ni eni na wu a se kini a si ma se kini a ma fun won lowo akoko ayeye bi ifinijoye igbeyawo isomo loruko isile ati bebe lo ni awon asurara ma asurara ju igba won ma sun igba ti a ba nse ayeye bi ifinijoye igbeyawo isomo loruko isile ati bebe lo ni won ma asurara ju lati fi ki awon eniyan jankan jankan lawujo a ma nse yi lati je kini lati fi ki awon eniyan lati fi ki ati lati fi ki awon eniyan jankan jankan ni kini ni awujo asurara o le di okunrin o si le se kini o si le je obirin agbegbe wo ni won ti ma asurara agbegbe ti awon asurara popo ju si ni ede ikirun ogbomoso osogbo oyo alaafi iseyin ibadan ati bebe lo awon eya yi awon agbegbe yi won saba ma asurara won ni ako ise ni okunrin ti surara fegbe ise ise ti rara ma se ni pe a ma nlo lati fi kini a si ma nlo lati fi ki eniyan a ma nlo lati fi ki eniyan ki orire ko le ba wu a ma nlo lati fi so nipa ohun rere ohun mere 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 ti enikan ti se a ma nlo lati fi gboriyin fun eniyan a ma nlo lati fi bu ola fun eniyan a ma nlo lati fi bu iyin fun eniyan a ma nlo lati so pe ah dansaki re oku ise oku akoni se oku gbogbo ti oku tan to n se rara o wa bi duro gege bi oriki ti a ma nlo lati fi ki eniyan gbogbo ayeye patapata ni a ti ma ri awon ni rara mi won ma lo pelu ilu ti won ba lulu tan wa ki won a se ka wo apẹrẹ lára yìí ọ̀jọ̀gbọ́n Sọlá Akínmọ̀rin ó ṣe o mo dúpẹ́ pé òkun ìrì ọ̀sà kó máa wọlé tọ̀ wá ìwọ lọmọ ẹ bọ́sọ ìwọ ni ọmọ tí ìwọ ni ẹni tí gbogbo obìnrin kò tí wọ́n yọ wá aṣọ wọ́n yọ wá ọ̀sẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni òjọ́kọ mi a sì jálè mi ọmọ tí kò dúdú tí kò pupa tí kò rọ̀bọ̀ tí kò lẹ́pa ó dá lọ́mọ ọkùnrin tó mo kí ọ tẹ̀sọ́ mo kí ọ tológun
oku ise ase oku akoni se oku omo niyan se iwa lomo laran go ogboye ilalade wa o ade ka mo eh awon lomo ila so loko ogun mi loke ada ila o logun emo logun la eh lomo rojo fe yawo lori o jo datan oni yawo wa gbori wo abode nto loku abode nto laso jare ibi o ba tin bu lase edumare ko ni di ko ba se nlo ni wa se ma bo eh ojumo ni mo koyo mo la ojumo ni mo ko malaye ko ma run je o gbogbo to ba dawole o ma ri je ni ogbo to ba dawole yo ma yori si rere lase ledu mare a o ri pe eyi ti mo so yi a kan surada lati fi ki lati fi ki lati to fi ki fun ti o ti se ati lati fi gbadura nigba ti a ba nse yi a ni igbawo pe eni yi yo fun ani nkan tabi omiran eyi ni an pe ni kini ni an pe ni kini rara sisun to on ti an pe ni rara sisun ni imo ba perete ti mo se yi e wo ojo ti a ba raye eh a o ma se alaye lorisirisi a o se mu wa ni kuku ni onara nipa on ti litireso alohun je ati awon bi a se ma nki ati bi a se ma nsi Litireso alohun miran ti a ma lo fun ayeye o ni bolojo bolojo je bi Litireso alohun fun ajemayeye awon okunrin ye wa ni o si saba ma nko bolojo lati fi se aponle awon kini awon okunrin lo ma se kini ye wa ni o saba ma nko bolojo lati fi se aponle lati fi tu asiri lati fi si efe lati fi soro nipa oro ilu oro aje ati bebe lo won ma se kini won ma nko bolojo ni bi ori won ma nlo lati fi tu asiri won ma nlo lati fi sefe won ma nlo lati fi soro won ma nlo ni lati fi soro nkan yi ijile nipa eniyan nipa ilu nipo gbogbo ko wa fun ayeye nikan sugbon ma nlo lati fi se kini lati fi gbe ohun kan jade a ma lo lati fi gbe nkan soke bolojo yi won ma nko ni ayeye bi igbeyawo isomo loruko oye jije isile ati bebe lo kisi ni akonu Litireso kini akonu bolojo yi a ma se ba lo lati fi si efe lati fi mori eni ya lati fi da ni lati fi da inu eni dun ati lati se kini ati lati moju agbodo lati moju agbokun awon ti si sun rara yi awon ti so bolojo yi won ma nse yi lati ri pe won gba nkan nigba ti a ba so bolojo fun eniyan a n reti ki eni ti a so bolojo fun ni ko fun ni lowo nigba ti a ba so ra fun eniyan ni opo igba a n reti ki re fe be nbe ki o se kini ki o fun ani nkan ti a ba se agbeyewo awon Litireso alohun ti mo ti so yi mo ti soro lori ewi lori ekun iyawo lori rara lori bolojo gbogbo nkan wonyi a ma n lo ni ayeye a si ma munu orin enu a ma mori eni wu a ma munu eni dun nigba ti a ba n so nigba ti a ba n ke won nigba ti a ba n kan nigba ti a ba n so won ori eni a ma wu inu eni a si ma dun to ko wa ni ju bayi lo ni yara ikeko LearnCity fun titoni titi di gba miran ta o tun ma pade emi ni toto o ni yara ikeko LearnCity o tun di gba kan na o dabo ire o